Ilori la wayi. Ilu to sumo alujona. Ilu to sumo alujona, abi. Akure to do ti wa ni o sumo alujona e ma tora yi. Esa, se ka so oro ka mo paro, ka yo ko mo opo e kuro. Won run yan lanrin. Hotel ni. Won wa ko hotel lo biba. Lari emi ati de yan gbogbo, ara belo, ka belo le ti mo. Iru yan gidi bi ro gidi ni o. I'm about 82 minutes. And when he really learned, he said, Jackie,